Lefitiku orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Bí ẹnìkan bá sì ṣẹ̀ tí ó sì gbọ́ ohùn ìbúra tí ó sì ṣe ẹlẹ́rìí, bí òun bá rí tàbí bí òun bá mọ̀ tí kò bá wí, ǹjẹ́ kí ó ru àìṣedéédé rẹ̀. Tàbí bí ẹnìkan bá fara kan ohun aláìmọ́ kan, ìbá ṣe òkú ẹranko aláìmọ́ tàbí òkú ẹran ọ̀sìn aláìmọ́ tàbí òkú ohun tí ń rákò aláìmọ́, tí ó bá sì pamọ́ fún un, òun pẹ̀lú yóò sì ṣe aláìmọ́, yóò sì jẹ̀bi. Tàbí bí ó bá fara kan ohun àìmọ́ ti ènìyàn, ohunkóhun àìmọ́ tí ó wù kí ó ṣe, tí a fi sọ ènìyàn di eléèrí, tí ó bá sì pamọ́ fún un, nígbà tí ó bá mọ̀, nígbà náà ni òun yóò jẹ̀bi. Tàbí bí ẹnìkan bá búra tí ó ń fi ètè rẹ̀ sọ àti ṣe ibi tàbí àti ṣe rere, ohunkóhun tí ó wù kí ó ṣe tí ènìyàn bá fi ìbúra sọ, tí ó bá sì pamọ́ fún un, nígbà tí ó bá mọ̀, nígbà náà ni òun yóò jẹ̀bi ọ̀kan nínú ohun wọ̀nyí. Yóò sì ṣe, nígbà tí ó bá jẹ̀bi ọ̀kan nínú ohun wọ̀nyí, kí yóò jẹ́wọ́ pé òun ti ṣẹ̀ lé ohun náà, kí ó sì mú ẹbọ ẹ̀bi rẹ̀ wá fún Olúwa nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀, abo láti inú agbo ẹran wá, ọ̀dọ́ àgùntàn tàbí ọmọ ewúrẹ́ kan fún ẹbọ ẹ̀ṣẹ̀, kí àlùfáà kí ó sì ṣètùtù fún un nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀. Bí kò bá sì lè mú ọ̀dọ́ àgùntàn wá, ǹjẹ́ kí ó mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì wá fún ẹbọ ẹ̀bi fún Olúwa nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀, ọ̀kan fún ẹbọ ẹ̀ṣẹ̀ àti èkejì fún ẹbọ sísun. Kí ó sì mú wọn tọ̀ àlùfáà wá, ẹni tí yóò tètè rúbọ èyí tí í ṣe ti ẹbọ ẹ̀ṣẹ̀, tí yóò sì ní lé ọrùn, ṣùgbọ́n kì yóò pín méjì. Kí ó sì fi nínú ẹ̀jẹ̀ ẹbọ ẹ̀ṣẹ̀ nù wọ́n ìhà pẹpẹ, àti ẹ̀jẹ̀ ìyókù ni kí a rò sí ìsàlẹ̀ pẹpẹ náà, ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Kí ó sì rú èkejì lé ẹbọ sísun gẹ́gẹ́ bí ìlànà náà, kí àlùfáà kí ó sì ṣètùtù fún un nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀, a ó sì dárí rẹ̀ jì. Ṣùgbọ́n bí òun kò bá lè mú àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì wá, ǹjẹ́ kí ẹni tí ó ṣẹ̀ náà kí ó mú ìdámẹ́wàá òṣùwọ̀n éfà ìyẹ̀fun dáradára wá fún ẹbọ ẹ̀ṣẹ̀, kí ó má ṣe fi òróró sí i, bẹ́ẹ̀ ni kí ó má ṣe fi tùràrí sórí rẹ̀, nítorí ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Nígbà náà ni kí ó mú un tọ̀ àlùfáà wá, kí àlùfáà kí ó sì bu ìkúnwọ́ rẹ̀ kan nínú rẹ̀, àní ẹbọ ìrántí rẹ̀, kí ó sì sùn ún lórí pẹpẹ náà gẹ́gẹ́ bí ẹbọ tí a fi iná sè sí Olúwa, ẹbọ ẹ̀ṣẹ̀ ni. Kí àlùfáà kí ó sì ṣètùtù fún un nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ tí ó ti ṣẹ̀ lé ọ̀kan nínú wọ̀nyí, a ó sì dárí rẹ̀ jì. Ìyókù sì jẹ́ ti àlùfáà bí ẹbọ ohun jíjẹ. Olúwa sì sọ fún Mósè pé, bí ẹnìkan bá ṣìṣe tí ó bá sì fi àìmọ̀ ṣe nínú ohun mímọ́ Olúwa, nígbà náà ni kí ó mú wá fún Olúwa nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀, agbo kan aláìlábùkù láti inú agbo ẹran wá ní ìdíyelé rẹ̀ nípa ṣékélì fàdákà gẹ́gẹ́ bí ṣékélì ibi mímọ́ fún ẹbọ ẹ̀ṣẹ̀. Kí ó sì ṣe àtúnṣe nítorí ibi tí ó ti ṣe nínú ohun mímọ́, kí ó sì fi 5% pẹ̀lú rẹ̀, kí ó sì fi fún àlùfáà. Àlùfáà yóò sì fi agbo ẹbọ ẹ̀ṣẹ̀ náà ṣètùtù fún un, a ó sì dárí rẹ̀ jì. Bí ẹnìkan bá sì ṣẹ̀ tí ó bá sì ṣe ọ̀kan nínú nǹkan wọ̀nyí, èyí tí òfin Olúwa kọ̀ láti ṣe, bí kò bá tilẹ̀ mọ̀, ṣùgbọ́n ó jẹ̀bi, yóò sì ru ẹbọ ẹ̀ṣẹ̀. Kí ó sì mú agbo kan aláìlábùkù láti inú agbo ẹran tọ̀ àlùfáà wá ní ìdíyelé rẹ̀ fún ẹbọ ẹ̀ṣẹ̀, kí àlùfáà kí ó sì ṣètùtù fún un nítorí àìmọ̀ rẹ̀ nínú èyí tí ó ṣìṣe tí kò sì mọ̀, a ó sì dárí rẹ̀ jì. Ẹbọ ẹ̀ṣẹ̀ ni, nítòótọ́ ni ó dẹ́ṣẹ̀ sí Olúwa.